إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبير وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين آمين كن فيكون آمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلوا على النبي الكريم صلوا على النبي الكريم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين ọpẹ ni fun ọlọrun ọba ọba ajọke aye ọba asake ọrun ọba to ni ka ma bẹ ki bẹ bi o to ma bẹ ọba ti o pa wa to je pe oni kan na ni ose ku ona ni ope to si eja so pe alhamdulillah eda ko eja wi be lekan si ati tori anba ni tori mama la fi joko iro la pa tori ara la fi fe si pe latari pe kini mama ti ku laye lati jejo eti mama focus inu sare ni siko se da to ma folo nikan na lo ma olohun o awa ba gbogbo wa dupe ati gbogbo awon jemo ti nbe lori ijoko to je pe leyin ku mama a fe nikan daro ni ani ara wa olohun da ku mo sa wa gbo pe wo olohun oba gbogbo nti a ba se fun mama ni ayin ati fe mi ara wa olohun mo sa wa si ni tewo gbo olohun oba wala ipe oni na ni ramadana na fenu sole wala se tin benu meka lowo lowo bayi ti ma tin si adua la ninu television lowo bayi olohun adua ti mo ba se olohun mo se joran awa na olohun oba ala karama nabi wa muhammadu sallallahu alaihi wasallam leyin ku mama yi olohun je ari akufo olohun oba o inu le pirimu olohun mo je odaru inu ne niko ka wa ta ti dide waya yin olohun mo daru olohun oba Allahu kazu suri Allahu ba la ilaha illallah awa toro fun baba wa alabu Allahu emi gugu atalafe Allahu sawa bi tayin lori Allahu Allahu kazu suri Allahu ba atoro adua fun baba wa imam ti o ni aye yi omo kekere ni Allahu da kuma sawa da lagba Allahu makuru emi re fun Allahu ba o orun re la fin sa so lowo lowo bayi Allahu ma joko orun re owo kan Allahu ba gbogbo to Allahu wa fun ni esu lara ara re Allahu ma jo gbe won sin Allahu ala karama nabi wa muhammad sallallahu alaihi wasallam bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatil qadr laylatil qadr khairum min alf shahr tanazzalu al malaikatu wa ruhu fiha bi idni rabbihim min kulli amrin سلام هي طعامه للفجر بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اترا دوف بوبو يين تي اجي مولبي نيلي ياني نيلي بابا ني اولون اولون ما تو يين كان اولون اوبا اوا تا وا جي اوما فما ما يي اولون ما دا ولا مو اولون اوبا awa le wa ba se ye fun mama wa ladanwo wa de olomojo kan wa olohun oba la ilaha illallah
ba se n sadu afa yin te jo mo te wa lato kiri na na lawon afa wa na wole bo olomo sa wa wola istijaba olon da kun sa je ka du ayin ogbo olon oba ala la hula wala quwwata illa billahi alahliyul asi sallu ala nabiy karim eja yonbo annabi wa muhammad inu osu ti oja si pe te yan ba se daade yo kan baba wa abdul gani inu osu to ja si pe te yan ba se daade yo kan tolohun ma fi 1000 re ti ma fi ropo fun yan na le yi ta wa yi to ba ti wa ri be gbogbo wa ka jo pa ohun wa ko ka ni allahumma salli ala sayyidina muhammadi وعلى حاله وصحابه وسلم اجا ويلك سكاني اللهم صل على سيدنا محمد وعلى حاله وصحابه وسلم متى نتي توري اولوري ابي وا نينو لي بريمو بابا وايدو الله اكبر olori ebinu ni le bayi e ba se ni president ogbomoso ni ti le toko worldwide in o ye mi mo pa la je abdul karim lo lori ebi amon ka to ranse si baba wa la je abdul karim won fi enikan ti le afa muhammad bashir abi so o ti ye ba so baba wa dowu mo fe toro aforiji lodo yin wi pa pe de a pe ustaz wa abdul aziz abdul rahman quran ta gbo ni aye yi oni beji la gbo baba wa abdul karim won o sin le lati gba ti momo wa yi gba ti momo wa yi ku ta sin won aka al qur'ani ni jong nijo ta se jo keta gbogbo eni baba abdul rashid na nwo ni won follow wa atoka al qur'ani ama ti teni al qur'ani oni pele meji ni won ka fun wa tori nu le pirimu ore tolohun se fun wa opo abi opo so ore na olohun mojo di baje abarko la nabi lodo olohun apa fa wa abdul aziz abdul rahman ki won ki al qur'ani fun wa bismillah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون بسم الله الرحمن الرحيم الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل فانقلبوا بنعمة من الله وفضله لم يمسسه سوء واتبعه رضوان الله والله ذو فضل عظيم صدق الله العظيم أريد أن أقرأ لكم من تيسر لي من ذكر الحكيم فاستمعوا وأنصتوا لعلكم ترحمون أعوذ بالله من الشيطان الرجيم
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤده حفظهما وهو العلي العظيم. لا إكراه في الدين قد تبين رشد من الغي. فمن يكفر بطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفضام لها والله السميع العليم. صدق الله مولانا العظيم. ولا كراني بامي فاقيلي. ولا كراني بامي فاقيلي. ولا كراني بامي فاقيلي. ولا كراني بامي فاقيلي. وقوكوتوكوتو آيامي. ولا كراني بامي فاقيلي. وقوكوتوكوتو هايمي. ولا قراني بامي فاقيلي. ولا عيسى ولا موسى. ولا قراني بامي فاقيلي. ولا رهرتنج محمد. ولا قراني بامي فاقيلي. ولا قراني باوا فاقيلي. ولا قراني ni bawa fagile lodo awo bi komo se ko nikan ti oni dide eh won tin bo wa eh komo se ko nikan ti oni dide lodo awo bi ani wala qurani ba mi fagile. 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 Ogun ko to ko to aye mi. Wala qurani بامي فاقيلي. وقوكو توكو تو هاي هوا. ولا قراني باوا فاقيلي. ولا عيسى ولا موسى. ولا قراني باوا فاقيلي. ولا النبي تنجى محمد. ولا قراني باوا فاقيلي. الله مسا ولا القرآن لدوري ماما وا روديا ادوري ادوري اكجي الله مسا سيوالني كي آمين الله سيوالني كي آمين سيوالني افوريجي آمين اتا يوم القيامة الله مسا مباني كي ماما آمين أبارك الله النبي لدور الله صلى الله عليه وسلم أبا قواسي كل هو الله ويوكان لدي لدي الله مسا باجي سيرفون آمين بسم الله الرحمن الرحيم. قل هو الله واحد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين. افا عبد العزيز اياكم الله كما با pe nibe بدون الدوله مملا توري كما با في اسكو كما با في سوفو الله بوبا بابا فاتي وان بني كاله يي كو سني تي دامو نينو وان الله
ama fi baba wa kan han ti won mo je agent fo gbo awon afa yoku eh e jo mo ti aso fu awon afa la yi eh ni aye yi ta ba ti wa fa won han bayi gbo awon afa ta nbe ni kale na gbo awon wa dide ati fira wa han na nu ni eni akoko ta akoko fi han laye yi won na leni tin be lara mi tin be lara won na eh to fin den to leni tin si se lara mi tin si se lara re allah o ni o se aye wa ni aye ranko allah Afa Abdulaziz ayakum Allah Oun ni o si aye wa o si se mi wa ni se mi eranko Allah Taleni na Allah Ona ni Allah Gbogbo eja pari wo Olorun ka pe Allahu Akbar Allahu Akbar Eja pe Allahu Akbar Allahu Akbar Eja pe Allahu Akbar kabira Allahu Akbar kabira Afa Abdulaziz ayakum Awon agbalagba won ni ode ti Olorun won lo Eh tana bi o ni tele Tana bi o ni lo sibe Olorun ma ja ba won lo be Olorun ma ja ba won lo sibe Eh gba ti awon eyan gbo ipe ya wa rodia ti je pe Olorun Allah ya wa kan wa wole oto ni ti mo ro pe ya ni o wi Allah bi se wa wole bayi alaji wa n ba won kan ti won ka Allah ya ni wa wole ya ni subhanallah wa alhamdulillah ولا اله الا الله الله اكبر وانت يا ينويري ايه وانت يا ينويري تي ما وي غلو تي ايان ما وي وو وي غلو تي ايان كي وو وي مي او كان ما سي مي وو ما پارو پي اه الله او وو وي ليلي تاون يان با تي نغلا دو وو وانت مي پي اه نكان با نو جا لو سله ني بهون الله ama yi tolohun se fun wa ni aye yi adupe folohun alhamdulillah olohun o to lodi fun wa Ah, ama dupe folohun o. Alhamdulillah. Adupe folohun o. To ba di be gba kan sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Kan sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Awon mejeji yi ta fi han yi. Ana Muhammad sallallahu alaihi wa sallam. Ohun lo yo wa kuro ninu okukun. Eh. To wa fi wa han sinu mole. Allah. In wa nko wa ni oro Olorun li yuhallimul kitaba wal hikmata Allah anabi yin na lo ko wa oni salaye fun wa bayi la ti se Olorun ko mo sai ba ni ki anna Muhammad Amin Olorun ba ni ki anna Muhammad Amin ati gugu awon sahaba gugu awon ti anba nabi jo sise papo Olorun mo sai ba ni ke gugu Amin kama ba pe ni be eh a fi baba wa agba han ni kale baba wa agba lagba ti gugu awa masalasi yo ku tele won wa Allah Marafani eh gbo tin je masalasi eh masabu tusa eh masabu tusa Allah ninu jo marafa Allah ta tele won wa si aye yi eh awon ni baba wa gba Allah almarhum alhaj Allah habdal hamid eh alabu sirul akadiri adama Allah hayatahu Baba ni eje gbọlọn to bi ka pe Allahu Akbar Allahu Akbar Olorun ko mo sai je ari baba pe Amin Ara gbogbo awa fa ta nbe ni kale ta tele baba wa yi wa eh Ara ko eja na farahan le eh ka dide le Baba Imam ni adugbo yi Allah Allahu Akbar Allah afa o seifa ewe eh al ewe Ara ko yi na farahan le Allahu Akbar Olorun ko mo sai je ari yin pe Amin Le kana gbogbo awa to ku na ara ko eja farahan le ka pe Allahu Akbar Allah الله اكبر جاب الله اكبر الله اكبر جاب الله اكبر كبيرا الله اكبر كبيرا الله كما ساي سي واني بله بله امين بارك الله النبي محمد صلى الله عليه وسلم بابا وا ايدو بابا وا ايدو اي اي دي يونغ اي دي يونغ يونغ اي دي يونغ اي دي اي بيان تي ما بي وانو ميديجي نا لولو بابا وا يونغ اي دي راكو ايدي نارو اي Olorun ko mo sai jari yin pe Amin. Ti n ba tun ni baba yi o mo wo pe bo ni omo marafa ise tun da mi mo bayi. Allah. Eh ni gba won dide. Allah. Baba wo n ko yinu. En ti o ba mo won. Eh oni ko yi. Oni ko yinu en ti o ba mo won. Allah. Ah kama ba wa pe nibe baba wa Abdul Gani. Baba wa Abdul Gani. E da ko yin na dide na ro. Eh. Alaji wa Abdul Rashid. Eyin sa ro ajo ko ba na. Eh Allahu akbar Allahu akbar Baba wo tun koko eh eh era ko edide na ro dada kun Olorun ko mo sai je ari yin pe Amin Olorun ko mo fi nkan si alaafia ara yin Amin Abarakallah nabi lodo Olorun sallallahu alaihi wasallam mo fe gba owo ope lowo yin owo ope wi pe Olorun o fi ya wa yi ko fi da wa la mu Allah ile ya ise to lo eh
Olorun lo mo iye awon eyan ta la ja dun ninu Allahu akbar lati ara si sodun Allah be ni nitunu awe na koda odun eleyi awon eyan to tin reti pe ah ngba ti obedi gba bayi ti obedi gba bayi alodo alaja atun ku wa sodo alaja Allah mo fe gbo wo pe nla todo yin ki to gba awon omo yin ki wo be yin te je baba won o ti se na Allah ki to pe awon omo yin ijoko ta wa yi tawon afa ba gba million ni aye yi o to be oju be lo wallahi wallahi inu o so tori awon ti won bi yin ale kere awon ti won bi yin halul qur'an ni won Allah awon ti ma fi qur'an be lo ni so toro yin ba wa ri bayi kawon yen ma ma se mo pe bo loro awon primu se ri bayi awon ti won bi yin qur'an ni won tele leyi gbogbo nkan wa nja si rorun ah olodun ko dakun ibi tola na de du mo jo de be taku si Baba Alhaji Abdul Karim e ma mutiti yin bo wa eh Baba Alhaji Abdul Karim eh e gbe ti yin wa lo didi Allah eyin lokan eh wa ko no ni mi lo wa ko Allah Allahu Akbar Baba wo tu koko Allah Alhaji Isa ato oda Baba wa Alhaji Abdul Gani Baba wa Alhaji Abdul Gani Bi aba ko so mo ba fun mi ko si lai fi be eh o wa gbogbo gba la won la salamu sa won Allah Olorun ko ro ko mo sai jari yin pe amin barko Allah nabi lodo Olorun sallallahu alaihi wasallam afa yin ka lo to ti wa n kale yi e ti ri won abi Allah e ti ri fun re eh Baba Alhaji Abdul Rashid Allah awon ta n dijo mo be Olorun fun yin nu Olorun ko dakun ko mo sai je ki adua yin o tun mo gba si amen ko mo jo de be takusi amen afa mo da siru le ri le ni o eh anima sawon fun eh Olorun ko mo sai jare yin pe amen ka mo ba pe eh Alhaji Abdul Rashid Allah era ko mo bo wa ni waju nbi eh brother wa Muhammadu Jamiu awon da Muhammadu Jamiu nbo ni wa na ayina huwa o si e kan wa ni kale o Allahu Akbar Allah Allahu Akbar. Salamu alaykum. Wa alaykum. Olorun ko mo sai jari yin pe. Amen. E sinile. Baba Imam le serisi. Allah. Kura baba yin ni kale. Awon na le serisi. Baba wa gba alabu. Bara ti mama temi ti bole nu baba ni baba wa gba alabu ti pe mi koya enso. Allah. Awon na si ti wa gbera. Awa de bi awa ba Imam. Allah. Ti an ti duo, ti an ti arrange pe bo lati iya yi la siri. Tolorun fi wa se ta fi bo an la siri. Ase adua nijo ta sin won ke li mo te mu jade ni o atun wa tu sadua jo keta Allah Alhaji e ko dupe lo won baba yi na e ki awon baba yi e ko ki awon baba yi na e ki won e ki awon baba mi je ji won e ki gbogbo won ehn Olorun ba san ile so lore amen awa fi wa tu wa se adua jo keta atun se jo ke jo loni atun se jo keta awon se jo ke jo leni Alhaji ta ba ri 50,000 lodo yin ko ti buruju mi se ni ba ba ri 100 ti gbogbo awon baba yi ba dele ti won rerin lole Allah tawon ele ani bo le lo awon lole ibi ta ti re yesi ta ti lo se jo ke jo iya Alhaji Abdul Rashid pirimo ni nile sako olowo olowo ah Allahu Akbar Allah Olorun o fi albaraka si amen Olorun o fi albaraka si amen Alhaji Abdul Rashid baba wa la won fe support yi baba custom baba custom ayakum Allah gbogbo awon ta tele won wa erakun koda gbogbo awon awon abibi mi awon abibi wa sodi ki lati saki beside your body dey infura si awon re afa awon ni e ma dide bo awon ba ti dide yin fura si anu de ba dide afura si tori koda bi ba ti file ni o tun fi si mi lapo Allah bi o ti na nu ni Olorun fi albaraka si amen owo ope lori mama wa Alhaji Rodia odire Allahu Akbar Allahu Akbar. Kebira. Ri awon eyan na won tin dey. Allah. Awon won tin dey. Tura fa yo fe jo na bi Yusuf yi. Olorun fi baraka si. Amen. Olorun ba fi rije won. Amen. Yo ba yonu si won. Amen. Mo ro po ni dide ni. Oya oya mo bo wa mo bo ni ayi. Mo tin bo. Wa still lele yi so tin sapo. Eh? Oda oda oda. Awon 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 ore wa nu Olorun ko mo sai awon ya wa ti mu owo ope wa awon mama o ti eja pe awon oda Alhaji wa tawakkaltu tawakkaltu Alhaji tawakkaltu edokun e ma bo wa eda wa fun rayin le ni kan be ni ati Alhaji na e meje ejo ma bo ejo ma bo wa edokun e ma bo aten to ba ye ke tu pe lowo Allah edokun e ma bo en to ba ye ke inu o pe leyin ke mo dani se ri titi yin Alhaji Abdul Rashid na ni o pe Allah
Olorun o si ni je ko run owo won. O ko se ni wo wa ko lo gboro. Abako lodo Olorun. Amen. Orun oni wo yin. Amen. Bele n pe yo wa jabo. Amen. Abako Allah nabi lodo Olorun. Sallallahu alaihi wa sallam. Adu Allah se fun yin. Eh. Awon wa sanwo re. Allah. Ke yo fi koti ati odidi Ghana. Allah. Lati wa toju ya nile. Allahu akbar. O wa toju ya idebi pe won wa se debi ere teyan ti jere. Ateyan ti gba won yoku tejo toju mama. Olorun o ma sa je ka won mo ti na seyin na be. Amen. Anabi ni man khadama khudima sallallahu alaihi wa sallam. Gbogbo eyan ba ti le siyan. Gbogbo eyan ti se iwa laye ajo le da. Allah eko. Ajo re si ni esiko. Amen. Abarko Allah nabi lodo Olorun. Sallallahu alaihi wa sallam. Leyin ku mama yin Olorun ni je manira. Amen. Eyin ku mama yin Olorun ni je manira. Amen. Eyin ku mama yin Olorun ni je manira. Amen. Ki Alhaji Abdurashiri to jade. اين اللي في كك اللي كان ككسي اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما اغلق امين والخاتم لما سبق امين ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى اله اقو قدره ومقداره العظيم امين اكي ام بابا وا الا بوليري جوكو اللهم ساي بابا كي امين بابا وا ني اسروتان Olorun ba wa kiyin ju bayi lo. Amen. Aki a baba wa Khalifa ni ewe. Ewe o. Olorun je mi yogun fun wa. Amen. Baba wa agba ni abina. Eh. Olorun je mi yogun fun wa. Amen. A baba mi ti won joko ti won. Eh. Olorun je mi yogun fun wa. Amen. Baba wa agba lo fegun. Allah. Olorun je mi yogun fun wa. Amen. Baba wa Usaifa ali ewewi. Allah. Olorun je mi yogun fun wa. Amen. Gbogbo joko afa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aki gbogbo tin je omaluku lokunrin ati lobinrin. Aki asiki gbogbo tin je okunrin lobinrin ta wa nbi baye pe atubo tan ti wa na Olorun mo sai je oda. Amen. Gbogbo wa ki a mu tesuba wa jade awa ta ba ni. Eh. Awa ta ba ni alimaka ikawa. Eh, adadu Olorun wa la baraka nti a fe wi. Allah. Mama wa radiya. Eh. Olorun ma sai ba wa firije won. Amen. Enti won ni ka wa se yi ayafi ki awa na ka kokko wera ba wa ma ni waju Olorun. Eh. Eni ti o bele yan ni station o na gbodo ni ejo Olorun. Eh, yo ni wo ni. Gbe mo se ma gbo lodo baba wa ewe. Eh. O fe lo bele yan ni station. Iwo gangan wanted ni won na. Allah ma nwo. Nipa ti an ba mu omo le teni to tun wa bele gan won o tun ni tule. Allah. Boro wa di meji, boro wa se ri waju Olorun. Allah. Awa afa ti won o pepe wa ba wa bele oku. Allah. Sawa na o se Olorun. Allah. Afika wa na kokko bere fun idari jin ese. Olorun ko sa forijin fun wa. Amen. A bere fun dari jese. Olorun wa la albaraka inu osu ta wa yi. Pe inu osu aforijin na ni. Olorun mo sa isa forijin ese fun wa. Amen. Baba mi custom. Eh. Awon ni won toju awa fada gba loke owo de. Allah. Ni masallasi alasa. Eh. Olorun ko wa la nabi Muhammad. Sallallahu alaihi wasallam. Olorun ma pa yin da saida. Amen. A'udhu billahi minash shaitanir rajim. Amen. بسم الله الرحمن الرحيم آمين وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خير وأعظم الأجر واستغفروا الله إن الله غفور رحيم استغفروا الله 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 ajopanupo yin aye si asalatu fun anabi wa Muhammad sallallahu alaihi wa sallam Olorun wala bi anabi se to niwaju re iya wa rodia alijanna to gaju ni o ba wa fi won si amen inna allah wa malaa
ملائكته يصلون على النبي صلى الله عليه وسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الصلاة والسلام عليك يا رسول الله. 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 أواز كلمة مشرفة. الله. كلمة تي الله في بيت سما ميجي دو تي وجو جابو الله توسي في بيت ليلة ميجي تو في مو دورو تي وجو ري موالسة الله عسى ما كان لا رفع له فما مواردية الله ولا البركة بي الله رسيتو أتبا وافا نكال بي واسي سلايو الله تيم بيم بفوا الله بابا في سما مواصل الجنة آمين. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فكنا عذاب النار فاعلم أنه لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا أخير لا إله إلا الصغير لا إله إلا الباطن لا إله إلا الرحمن لا إله إلا الرحيم لا إله إلا الملك لا إله إلا الله لا إله إلا السلام لا إله إلا المؤمن لا إله إلا المؤمن لا إله إلا العزيز لا إله إلا الجبار لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله في الأرض إلا الله الله لا إله في السماء إلا الله الله لا إله في يمين إلا الله الله لا إله في الشمال إلا الله الله لا إله في روحي إلا الله الله لا إله في الحياة إلا الله الله لا إله إلا الله والله لا إله إلا الله والله فرهم وريانهم وجنة نعيم فروح وريان وجنة نعيم فروح وريان وجنة نعيم فروح وريان وجنة نعيم فروح وريان وجنة نعيم فراه وريان وجنة نعيم فراه وريان وجنة نعيم فراه وريان وجنة نعيم والأرض فرشنا فنعم المعيدون والأرض فرشنا فنعم المعيدون والأرض
فرشنا فنعم المائدون والأرض فرشنا فنعم المائدون والأرض فرشنا فنعم المائدون والأرض فرشنا فنعم المائدون في عيشة راضية في جنة عالية كتوف ودانية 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 أم بابا أكباني ألابو فاني أسي بسم الله متى متى قل هو الله متى متى أسي حيات الكرسي لينر أيو كان فاني لادا تي لادا تاري مبي أولون باوا صدي أجوك Ojo anu amen ojo aforijin amen ba wa ro si kabari mama wa ro dia odure ko ba wa fi won si aljanna to ga ju lo awa ni ko mo se ku enikan ta ni jo ke awon sura na olodun ko mo sa igba lowo wa amen bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad bismillahir rahmanir rahim kul huwallahu ahad الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يهده حفظهما وهو العلي العظيم بابا مرافا اداكو اوركو اوان مالوكو بابا واتي وانبي بابا عبد الرشيد ابي اداكو يسوماوا اولوري ابي Iya Abdul Rashid wanti dodore wanti dodore Naam Baba wa labu woni ibi to da lati bere n to ba da Allah Wani bo mo ba nse faji e lo wo dile re wo won bi nbi oda ni Allah Bo ken ba nse faji o lo bi n to da legbe ni wala won bura loruko olodun bo se rinu Allah Allah tolon se fun Aja Abdul Hamid Aja Abdul Rashid Abdul Karim ati saka olowo olodun je oba je laila awon na ni akiyin ku orire baba alhamdulillah gbogbo awon yoku na olodun o se be amen mo kiyin ku orire ko wopo ko olodun o to bayi Allah kan ri emo t'olohun ba gbe ga ninu awon omo olohun le ni o saaju obi lo Allahu akbar olohun fi so lana ni o si to ko hun be oba to wa ni ke gbeyin yayin abayin dupe lodo olohun alhamdulillah an baba wa labu awon na ko abayin si de eleyi beyin na ba fun wa ni 40 eleyi si ko le ba ni tuma a le ji se ba baba labu pe to eran wa nse asije dada Allah olohun je ke mi ogun amen ba mi eh oda Olorun si sin rorun be se wi oni enu asele fi wi baba wa Abdul Rashid abi iya won o ti dodo re gbogbo awon ore won na awon o ma bo eh gbogbo awon ore won leyin na jade pelu won won ti dodo re won ti dodo re iya wa Rodia o ti dodo re won ti dodo re iya wa Rodia
odire o ti dodo re o ti dodo re alijanna ni o fi won si ni o fi won si sati adakun ma fi won si danama o ma re ni won fi za ila alajaro ti awon ti dodo re iya di ni won ti dodo re daru salami won ti dodo re alijanna ni o fi won si isare ni won fa ye won si o mare ni won fi sai o ni pe awon baba ni an dide ati ra won yawa kankan kan wa kan wa toro fun mama wa rodi a pe olodun ba wa fi sali janna amen iyawa rodi a won ti dodo re won ti dodo re sawon yawa na ti dide alijanna ni o fi won si Isare ni wan faye wan se o mare ni wan fi saye lo aja odere wan ti dadare alaja ralia wan ti dadare iya dini wan ti dadare daru salami wan ti dadare ani ali janna ni o fi wan si isare ni wan faye wan se o mare ni wan fi saye ani isare ni wan faye wan se o mare ni wan fi saye lo subhanaka allahumma wa bihamdika amina Allah ni ri baba pe amen subhanaka allahumma wa bihamdik nashhadu an la ilaha illa ant nastaghfiruka wa natubu ilaik subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al mursalin walhamdulillah la tu mama yin ni marafanu eh won ti de eh ni won ti de si kalem allah olodun ko ma se jari yin pe amen bere la tori mali matu won eh ala haja fatima eh ala rolu muhammadu sadiq allah ala rolu eh ogala olodun ko ma se jari Amen. Eh yonbo annabi ni. Sallallahu alaihi wasallam. Awon ala salatu si feran annabi pupo. Sallallahu alaihi wasallam. Eki awon teki. Eh. Wa alaikum assalam. To. Kama ba pe ni be. Eh. Afa ka al-Qur'an. Eh, afa ki al-Qur'an. Afa ka awon sura ninu al-Qur'an. Awon sura ta fe sa le ta fe ka. Eh. Sura meji la ka ninu al-Qur'an. Sura meji pere. Baba wa agba labu. Eh. Wala won fe ka ka suratul Yasin. Allah, qalbul Qur'an. Pelu suratul Mulk. Allahu akbar. Baba ni mejeji ko se nta won fi bere. T'Olorun o se. Ninu le pirimu fun won ni wipe. Allah. Àwọn fẹ́ kọ́lọ́hun bá wọn tilẹ̀ kò mọ gbogbo ohun tí ń jẹ́ràn ìbànújẹ́. Amen. Àwọn wá fẹ́ kọ́lọ́hun bá wọn lo Súrátùl Múlík. Lérí gbogbo àwọn tí wọ́n ti ń ga nínú wọn àtàwọn tí wọn ti mọ ga. Kọ́lọ́hun dá kálukú lọ́la ayọ̀. Amen. Àwọn èèyàn ṣe amínà fa. Amen. So, Súrà táwọn àgbàlagbà ọkà fún wa ní kalẹ̀ nu. So, a sì pin ni. Allah. A pin ni. Gbogbo àwọn tá à ń bẹ níyà yín. Gbogbo ayin baba tẹ n bẹ níbí ẹdakun Súrátùl Múlík ni ẹ bá wa kà àwọn tó wà ní ẹmí rẹ látọrọ baba ìmáàmù afa òsèfà ẹwẹ àwọn bá a ka Súrátùl Yasin àwọn náà ni wọn wà á bẹrẹ àlùkọrọ hánì náà ta fẹ ká afa òsèfà ẹ mọ bọ wa. Innahu min Sulaymana wa innahu bismillahi bismillahi rahmani rahim Allah ta'allu alayya wa atuni muslimin. Allah. Gbọ́n àgbàlagbà tí wọ́n ń kalẹ̀ ọlọ́mọṣẹ́ ìjárí yín pé. Amen. Ọlá bíbí ti ànábì lọ́dọ̀ ọlọ́run. Sallallahu alaihi wa sallam. Gbọ́n bàbá wa nínú ilé pírímù. Ọlọ́mọjì ẹ̀ máa padà síbú. Amen. Ọlá yìí al-Qur'an al-Kari. Amen. Ẹ̀rí màmá wa Rọ́díà. Àkànjí òdìrí. Tí wọ́n jẹ́ ìyá Dínì fún ìjọ wa ní Dar es Salaam. Ọlọ́run ojú màmá da. Ẹ̀yin wọn náà rí ọlọ́mọjì ọba jẹ́ láyé láyé ọláyé al-Qur'an lọ́dọ̀ ọlọ́run. Mo sọ kínní kan ní àná. Mo ní gbogbo ohun tí màmá ṣe pátálá tó kìdílẹ̀. Ó ti júwe pé màmá ti ṣe fi dáwọ́ ara wọn fún ara wọn tẹ́lẹ̀. Àdúrà ti bá màmá wa. Wàláyé al-Azim. Torí gbogbo orin tí màmá ṣe pátá ẹnìkan ò lè ká tán. Àwọn máa wo pé màmá wa Rọ́dí àbíyàn ṣe kú yìí. Kìí sàwa nìkan ni màmá kú fún. Àwọn tí màmá kú fún wọn pọ̀ wàláhì al-Azim. Mo sọ́ débi wípé àtẹni ọba màmá tán
ona mala Allah elomi oba mama tan baba al khalifa o si be ba mama tan funra re Allah toriwa toriwa ni Allah olon ko ba salikun ke won amen olon ko ba si alikun ige won amen ola ya alquran lo de olon amen gbogbo sura si baba agba ile abuje ni ka se eh gbogbo e patana la si bijiji Allah kolon baba mula dare ba won amen ola ya alquran alkarim amen bismillahir rahmanir rahim amen الحمد لله رب العالمين آمين الرحمن الرحيم آمين مالك يوم الدين آمين إياك نعبد وإياك نستعين آمين اهدنا الصراط المستقيم آمين صراط الذين أنعمت عليهم آمين غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم آمين ألف لام ميم آمين ذلك الكتاب لا ريب فيه آمين هدى للمتقين آمين الذين يؤمنون بالغيب آمين ويقيمون الصلاة آمين ومما رزقناهم ينفقون آمين والذين يؤمنون بما أنزل إليك آمين وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون آمين أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون بسم الله gbogbo ati o ba si tira lo wa eh ara kun ja ma wi gboro nti anabi wa muhammad to ni ama wi ni ngba ti a ba fe ma wa oru laylatul qadr ti asuko ramadana dole na ni allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anna allahumma innaka afuwun تحب العفو فاعف عنا اللهم انك عفو تحب العفو فاعف عنا اللهم انك عفو تحب العفو فاعف عنا اللهم انك عفو تحب بل عفو فعف عنا اللهم إنك عفو تحب العفو فعف عنا اللهم إنك عفو تحب العفو فعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف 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 عنا اللهم إنك عفو
تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا اللهم إنك عفو تحب العفو فاعف عنا فاعف عنا واغفر لنا وارحمنا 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 آمين. آمين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم نتوري اكوكو تي وان فون وا اي مو كي بوغو اي بابا وا ني يكاله اكي وا مو كاين بابا وا ني يكاله يا ما بينو مو كاين يا وا ني يكاله اكوكو تي كو وا ني روغا اي شغان ماما وا يي اولوريري ادا ني وان الله اوا ناس ني اولوريري ني توري بي امي ما نسو بي ان با لوكيكي tokiki ma wa fe ti e yo bere kin lode Allah mo wa gbon te pe ale ojo asamu ni won bi mi Allahu akbar to wa se pe asamu akoko ni o Allah to wa se pe asko si ni Ramadan ni won fe so mi Allah mo wa ri pe Ramadan awon yan ma awon kan ma fe awon kan e fe Allahu akbar so tokiki mi ba mu kenikan fe mi kenikan ma fe mi dani Ramadan lo bi Allah ama mama wa ti won ka se khutba fun eh ani kan oni lonu Ramadan ko ma se pe Olorun fe se leni keni Allahu akbar ka ti mama yin ni mo be juwe fun ati firoyin won o eh won ni suru Allahu akbar jamale ni wa awon kan te ba la re ni ti mo be se utuba nanu Allah won lo re Allah mama ntore odi melo odi meji won ni suru won lo re Allah won la moju ku o Allahu akbar won la to se won ide nkan baje Allah mo fe to ku pa ma e lo bi ku kalu ko ma pe mama yi ni wa woni wa ni woni wa gogo to bi no ba awon mami o ko fun ya ni gan ko ni na Allahu akbar won ma ka awon re si lowo lo fa won o toju re ni yo sa awon ma lenu yo so won lo ko Allah alaji wa bi o shi de ma bo e ma bo wa o ti ba won ni se eh afa ku ku ba e ka won ni pa bi ni tori pe yo ke mo wa mo lo lo si na ni eh awon lo la ti gbowo Allah pe po lo si ni o Allah awe si so lo si afa Allahu akbar alaju abdulrashid ati gbogbo eni to tele wa lekene eh lekene gbogbo eni to tele alaju abdulrashid wa e jade onilama be lore gidi Allah onilasima be ni family re Allahu akbar emi oni je pa iseju marun ni nlo eh ke la nje tenu njo o la agbari eh gbogbo eni o tele alaju abdulrashid wa e du leyin won yin lese mo mu baun eya to safu leyin won oyo yo ya lekene mama baba we ku joko baba mi agbanle abu loni fun re ma binu akoko ni baba lo lola bi ma baba lo fe gun isan baba la nse ma bi ma bi o bi aya to leyin aja aja brushit 100,000 mo fe bi se utuba lori won ma bi alaji wa brushit e ku orire
agbo lo eni oba ni eni ti oba ni apati ati mope oku yo lo si la lo be Allah o lo si lo o lo si la o me to bi Alhaji Abdul Rashid ma gbo 1000 mo so pe ijoko awon ore yin ika oso Allah e ti gbe yin obi e lo joko insha Allah e ti gbe yin obi e lo joko ti gbe yin obi ah ti ja o 1000 on the motiba Alhaji Ahmed soro pe nanu kosam nau nanu kosam nau ma gbo 1000 Allah e lo leyin fe ko fun mi insha Allah yo de pe esos mi leti eh edan edan ile le da mi do iseju ma nu mo fe lo isin lo e ko le mi lo ni afa da fa pole be se se program ye se oku eni olon ni o se gbe be ma gbo 1000 edan ko to yo long eyin le ko me eyin le fun mi se lo duro ma gbo 1000 edan le fe fun mi be bi e ba mu 10 wa oku menu oku menu enu be mu 20 wa oku menu eyan ma bo bi Allah tete ke se owo afila lonu gba ma ba ti jara mi je gugu awon ti o si jade ni afun elo ni Aja Rashid e fi tusi e fi tusi oya e bo bi ji e bo si egbe mi bi Allah oya oku okay oje 7 out by law 8000 Allah o ti de 8000 100000 oku 92000 I know me 10000 okay mo n bo e da ko mejo ro si oje 14000 bayi Allah e da ko mejo ro si oje 19000 Allah oh e da ku tori tolorun oje 20000 21 22 23 24 25 26 27 28 29 30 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
32,500. Baba lewe mo ki. Oje 33,500. Aja yin e joko. E mo wa du anwa. Allah. Ajo si mama yin jo ni. Eni oba wu ni o mo wa en jo ba mo ko ma lo. Eni oba wu wa ku no ni. E juba la je bro shit. E fi do. King baba. Baba. Okay. Ah baba mi iko ni salavia yin. Amen. Iya wa aje tawakal tu e ma bo gbugba an to tele wa kan ma bo le kan e ma bo pelu gbugba an to ko re yin pelu yin e ba ngba ka tele won e ba ngba ka tele won e ba ngba ka tele won 33,500 lord abeun e ba ngba ka tele won dakun iseju kan na loku iseju kan pere na loku tu jina na ni office youtuber khutba na nu e wa joko ya mi tawakal tu din dia khutba na nu won ro yin jo ninu mi ndo Allah Oh, yeah. Inu 50,000 lele fun me papa pa ni ke ojuba nu inu 50,000 Allah inu le koko fe fun mi menti 30,000 ya mi file eh ni wo ti amen e ju bo inu le yin fe fi kun eh e ti ri pe o ti ri pe e ti ri pe mo lo ni oje 5,000 16,500. And no baba ba fi kun eh kutuba emi la fun ni yin wa ke utuba ba kutuba emi la fe fun ni yin ta ni o fi kun
kutuba kutuba o sa bi mi na ni eh o mi si re tin tin mu bo o si ni dada ni mo de ni wi eh oya olorun kan kutuba lu ya aswaju adini na wani kin fi yira miliki ema mu balaja allah wani fira miliki eh layin ku mama olorun ni je manira amen o pa awon to wa lati orisirisi aye atorisirisi ilu الله ba fi so eso amen allahumma salli ala sayyidina muhammad amen salatan tuna ji nabi amin jamil awal wal afat amen wa takdila nabi ya jamil ajat wa tutair nabi amin jamil sayyat amen wa tarfa'u nabi indaka ala darajat amen wa tubalig nabi aksal gayat amin jamil akhirat fil ayat wa ba'da al mamat subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا Hello. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم قبدا كجكله فاسباتم بنيمتي اخوانا اداكون اجيكي كوجوكو يوا ني فارابالي وكنتم على شفا حفرة من النار اوانتي ما داني لاكه لو داماما ولاكه فانقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم متأتدون أعوذ بالله ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون أروي يا ويدك واني جوكو كبدا كواني جوكو رمضان توجي إتيو باريش ohun lo se saba bi ikojo wa sibi oku mama wa rodia ti won je iya dini fun wa ni darusalam ti won si je kan pataki ninu awon alasalatu baba wa ni marafa allah edakun je farabale edakun in kaka so ti ka ma pe mi lerin allah ti mo si tori pe tun ma pa bi lekun Allahu akbar mama wa to wonu sare won fi ayo kan soso lele eh ayo kan soso won o si ni pa hanada titi dojo gbin de alkiyama Allahu akbar o se wa so po orun re ni Allah sare se lere beyan ba ku le yan gba kamu ni won gbe yan be Allahu akbar orisirisi le ni won ma koko se ni ti ko sare Allah ipe mo fe dara eh mo fe ko le teni ko kori Allah e je ko sare ki wa mo gbe be Allah ko sese ko le sese arowa e ja wa ni farabale e ja wa ni farabale kalifa farabaula innal hamdalillah والصلاة والسلام على حبيبه المصطفى صلى الله عليه وسلم وعلى آله وصحابه أجمعين آمين أدوبي فون أولو إلداوا الحمد لله أبا تي ما ييا تي سي ما بايا توجيكو نيكا لو لي بيرا ري ني أبا بايا بايا تنيكا وني شيشي وا سو يبي أفي أريستي الله أكبر توبا وا نينو أوكو إيا wi pe mo je apayan o se se ki government ki won bi le re pe ki lo se sababi to fin jo ko yen Allahu akbar ti o ba ti le defend yo ko yen o se se ki won fi sahamo Allah sugbo lu eleda wa nikan lo le pe ra re ni almumit Allah o ba ti mo payan Allahu akbar kota awon eni ta mo pa payan ni won wa si tun fara pamo wa soju bi eni pe awon ki sa payan Allah ninu won la won aje wa won le payan tan ki won duro ti pe mi mo pa ohun ni o ni fara re lo Allah sugbo lu olohun oba ledi amata
oba to le pa yan wa haya to si le ji yan leyi to mu mama wa waye lawon akoko kan to wa mu won pada laipe yi eyi to ya mi lenu ju ninu tan gbesi aye mama wa ni pe won ku ninu Ramadan Allahu akbar losu ta lero pe ko ye ko Olorun oba mo pa yan Allah to pe osu na ni osu ke osu ge ṣugbọn lu eleda wa fi han wa wi pe ati ke ati ge ati ku ataye iyi ni lodo won Olorun Allah mama wa rodiya ti won je ya dini fun Darussalam mo ki awon omo won yi pe won ku orire alhamdulillah ipa Olorun obo oba yin to lodi alhamdulillah papa julo egbon mi baba mi Abdul Rashid ati gbogbo awon eni ti won jomo fun mama wa la tokede le lokunrin ati lobirin en kan wa loju katete katete ani bi lo iya yin o lo bi kankan ma boba ye yin to da fun yin loni mo fe ke mo sunkun kan meji in se bi yo ijo ya Allah in si se bi baba ijo baba papa iya lara omo bo ti lewu ko gbi agba to anabi won bo lati madina ni jokan Allah mo ka ninu siratu bunu isha mo wa de bi ti ya won ku si nigba ti won wa lomo odun mefa mo pe eya yi na ni abuwa Allah fabaka rasul anabi ba bere kun ata ala bukaya ori ekun yi lo wa wabaka kula ma sami'a fi zalikal makan sallallahu alaihi wasallam wa sahaba na busekun oseni to rera won nigba won sunkun debi kan abubakar lokoko wi ya rasulallah ire ojise olohun ma yebuki kal yawm allah kini pa ole kun loni oni abuki oni ma sunkun wa hasal makani ladhi dufnati li ummi sallallahu alayhi wa sallam aye biti mo wa yi ni won si ya mi si sallallahu alayhi wa sallam wa anabunu sittu mo si jomo odun mefa allahu akbar fasalullah mo wa fe bi olohun oba ko gba mi laye lati lo be sare ya mi wu allah immediately ni jibril ude wa olohun oba fun yin onde lati lo be sare ya re wu adabi ba gbera lo ba lo sayi na falama wasala ila qabri umme nigba to debi ya sare ya re fanadau o pe ya re bi ya nabi ba jade si eyin o le pe ya yin ko jade mo allahu akbar iya yin lo mo bo hun se feyin seyin taje o fi gba yin lowo won allah to se o fi gba yin allah ti lo be logo lagbara lori yin adua re lorna yin toran yin fila ummi yala ro ma ummi gbogbo nkan ti o ba sa laboyun gba ti ayin wa kekere nigba ti ayin goyun yinu gbogbo nkan ti o ba se ya yin nigba na loko yin ni ardati ni wa kutallaibi wa tu'allimu al-fadila al-adabi nigba ti ayin bi saye ta ummi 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 anything jamba ti o ba se alabi amọ lateyin oju ni oko kini ti tori re kini protect ninu oyun e protect omo nu e ani jamba ti o ba se omo nu mi ko se mi lateyin nigba obi wa ta to ba pon wa seyin ijamba ti o ba wa lateyin oju ni oko iya yin lomo bi owo te ba fun tin fin ra gugu e pe atasi ki fun yin iya yin wa ku ta lo fe ra ummi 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 ti banda ummi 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 ti banda fo mo kan lowo iya ni mo sare fun yan bo ba ku die ka to awon ore yin obi pe so ni iya laye ni allah ti ba ti ni so ni iya laye ni won ru oloke o ti le pe lo ba ya re bi are ba ti wa gbo ipe kini ko ti de fun ohun na ni o wa bere si sare aimoye igba ni momo wo de Darussalam ko so je ti o to awon omo mi awon omo mi awon omo mi bi o se mo fowo nle lenu iya n wa lo brother wa Abdul Rashid ta lo fe to mo nawo re leyin ardati li wa khutallaibi wa tu'allimuni fadilal adabi ba nabi se nli tara aya si to je pe ya re ke ti gbanju te ku
nigba to de aye bi ti won se ya re sin jona oran ti wi pe egun kan ninu egun mi ti ye lo ba lo si bi sare ya re fanada lo ba pe ya re lese kese ami na jade nu sare Allahu akbar Allahu akbar lo ba bu ekun in ba bi ya re ipe boys to losulen won ti bi re won ti gbe mi dide lojise iyi ti ma be fa won anabi olohun oba ni ki ya won wa laye Allah iyi ti ma be fe ni tolohun oba ro loro na ni pe ko rowo toju ye Allah anabi ngba to da anabi tan to ni gbogbo nkan tan ori ya ti e toju Allahu akbar ori ya ti e toju lo wa gbomi joloju re Allah oni ko si nkan kan ti won se fun yan laye teyan fi so yi pe iya mi gbadun aye to gbadun o wa ku bo se fe gbadun al kiyama nti esin je lorun la mo yi abi da lo ma nti an je lorun ko wa wi an baba wa kan to puro fun wa wa ni mojo kunrun moje kolo nti an ba nje lajule orun ni ki an mo ba won je a si lori fried rice kokori orun lo ta a ro ni chicken korokori orun lo ta baba a ro ni banku kokori orun lo ta nte wa ni omo je ko mo mu yen na ni nbenu sare eko lo nbenu sare okun mo ka nbe nbe e tun ni omo je yun se wa fi bi poku lorun ni Allah ni jo ti mama yin ku gbogbo yin le sunkun e ti sunkun odijo e ba need ya te re ni se ya mo adua to gbaju lara obi to gbaju lara omo ni adua to gbaju lara fun omo ina ni ye Allah eni o ni taro omo ju laye ni ya se ra wa baba e sa fa wa le ba se wa bolo se da wa ni ye sugbe yin ya omo to ti ni iya ni omo sare pe ko mo tan lowo re Allah sebi to wa ndun ma won eyan ni mo jo bi won yin po won ata won enikan ti won jo waye ni omo ti oyan omo ti eyan toro kobo ti nfun ya ti e ni nje ki ya ti e mo ronu po won le wo wale omi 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 awa mo moro ya jabu je omi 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 adebi nisin ani ka sira ka ma lo afa wa tokori latul hulud oloku ti okan iku ninu sare oku ti okan iji lojo gbende al kiyama ini olo 1000 years ninu sare Allahu akbar orun re ko ni erin pa mi fun kristeni to ti sa eh to kuku ta to tun wa ko sun re Allah awa ko jambe awa ri pe won ja yan rile lori won tun concrete e iwo na sun le ki ja tipa kan le olori to ba le jadi ko la re Allahu akbar bele ta se le ta panpansa o ye ko to ogbon fomo niyan papa julo awon to wa ninu ebo papa julo ibi taye de to laju de ti si fly station de phone owo wa to ba fe dictate nkan ti nbere sele la america lori phone yen wa gogu wa mo nkan ti sele e ti sele la so rock nisin na ni wa mo ile ta gbe ti oju bayi lo walaye bo ti se nkan kan to ma dictate position ti ya wa wa nu sare Allahu akbar ta lo wa so po kusun re ni jo ka nabi ki ala sari tan صلى الله عليه وسلم نينو النووي تي شي شريف صحيح المسلم مو وا فو لي ران وان سنكون اوكان راون صحابه وا ني اوغا وا كين لودي تن سنكون ايه اوني ما سنكون ني كي شي بالك يا مو ني با مي ليرو شغب نكان تي ساري نسو فمي ني با مي ليرو الله اكبر مره رسول الله صلى الله عليه وسلم بقبرين ادبي ري كوجا ني بي ساري ميجي كان ني با نغبو تي وان في ياجا وان تي نبنو ساري نا lo ba ya sibe anabi wa so fa won so abe sallallahu alaihi wasallam umma yu azabani awon mejeji tin benu sare yin jiyan won je ya lowo o wala yu azabani ala shay'un kabirin awon nikan ni kabiru ni won fi ya je won lori nkan kan to tobi won fi ya je won lori nkan kan to kere akoko ninu won la yastatiru min al baul bo ba to ite tan lara re Allah se mama wa gan lo folu sibe se ya temi o folu sibe se ya ti e na folu sibe bi to ba ta si wa lara inu sare lati di ya re elekeji yemshi bin namima ufofo ni ma se Allah adabi ba ja igi ogomo lo ba pin si meji o wa ri si gbesi ri won oni la alallahu an yu akfifa an umma ma lam yaibaza o se se ko lohun o ba se ya yen ni fufu ye fun won ko so pe ya yen o lo tan Allahu akbar lo pin igba ti gida bidun lo pin igba ti ogomo ta gbe yi si igberi won ti oba ti gbe iseju melo logomo o fi gbe teyan o wa lero yi pe boku ba ti ku o ti tan
ntin benu sare ijuku lo en to kun fe yin omo mama lo nka luku yin o se ni je keyin ya yin baje pelu ke wa ni sokan to ba je ke mama wa lo se sababi ti gogbo yin fin feran ara yin mama yin ti ku seyin ku mama yin so wa ye ka mo ba yin laja ke dota ti sokan yen ba nbe laarin loju mama e tun jo ni pon ju ba nlo tori pe baarin yin o ba ti to ya ni won mo bi laarin ninu sare wi pe bo se tawon omo re nu Allah kaburo ranti egbon kegbon ranti aburo eni oba ku si lowo ko ranti awon eni ti oni moda loko wo orun moda loko wo orun idamo ta n so fun yi pe towo ti e loye ah ti e to ye yen ogbon re ko olodun ti so pe won oni kowo jo omo bo talki ya mede ni se baburo re ni 2 million naira mo fi da loko wo lo barun eni to olodun bo ba ti ni kojo fun laye ko ni kojo Allah gbogbo ogbon to ri koda oko nu wa to waye wa siyan ni to ba so yi pe o rin leburu won fe sin o wa lai o ya lu legbe ni o mu o le mu won si de lomi wa saye awon eyan wa sin ni wallahi de ba dina mo tin ba nta koko lasan yo si dowo Allah to olodun ba ti wa gbe ti ega to lawon aburo leyin je ki won dide latara re ala ode ninu ti won fi royin mama yin okan ninu awon aburo mi okan ninu awon omo mi ni royin won ikma omeke ni Keti what is 23 in age nijo ti mama iku lo ba de bi tafsiru mi lo wa ni a ustaz nijo je ka mo wa ustaz zero ina ni pe mama wa ku ladugo mama yen si daju in wa ranti ijo tin lo si school as university student o wa so owo ti o fi gun o wa so owo ti o fi gun bike nu o wa do lese titi in wa sunkun Allah mama wa pe kilo de oni moju wonu ni won ni wa owo ti o fi gun oko de be is 200 200 mama wa fun ni 1000 Allahu akbar e wo binu omo yen se do to fi wa ran ti mama yen ni tafsir Allah bo ni wo se ran ti ti e anabi joko njo kan won gboku koja fa asna alayhi khair mole ni re ni anabi ni wajabati o wi be le meta papa ko jina won gbe mi koja fa asna ale ishar awon enak ni ko ni da fun ladugo anabi ni wajabati oje meta papa ko jina umaru ba dide oni ya rasulullah ri an shi alahun e ti doro ru ma wa loju oku ala koko wajabati meta elekeji wajabati meta kilo di dandan fa awon mejeji oni sore yi ti won gbe koja tawon eyan so pe ni re ni o dandan ni ko walijanna Allahu akbar ase nu nkan ti o ku o fi walijanna ke saduwa nikan o di nkan tawon eyan ba wi leyin re ladugo ni royin ta ba fi royin re bi a ka igberun qur'an ti won ba soro re daada ladugo ko le dodo re mo tara re ke adua mama to gba loni o nkaluku wa ni so nipa mama pe ni daada ni won nipa ti won ko ni daru salam won sin nipa ti won ma konu mo ludi wa koda ke won to de ayin ni marafa o nipa ti won ma ko nbe Allah in ti n ba pa wa fa lekun ni pe tani eni ti mo ba wa mu akoko gba ta ba fe se nkan esin lowo in lo ku yi oko mo to fe replace e o Allah to wa ku wala tasabanna ladina kutilu fi sabilillahi amwatun e ma wa lero pe boku ba ti ku otan funu won jeun mo okun jeun ninu sare muslimi fe se ririn le esin wa gba be gbogbo eni oba sun to ba wa ri ya re tin toro bara loju orun to si ti ku bo ba ji koni di ko lo le alalafa o ti mo pe condition ti an wa oda Allahu akbar abe to ri oku re ta so ya mo la abe to roku re ti won na abe to roku re to ru eyan a si mo la lari loju orun tori pa nabi wa muhammad sallallahu alaihi wasallam mo fe se mejeji ti le won wi be fun wa o wa ni sahih bukhari o wa ni sahih muslim tori akoko ẹni ọba wa lala ri piya rẹ abi baba rẹ ni condition ti ọda loju orun ko ni idi kan ṣẹṣẹ lọ yẹ wo ọpọlọ rẹ o ma sọ fun poku yii kọ wa ni position re ki lo kun tọtọ yẹ ka ṣe fun o ku adua o ku sahara ta ni jẹ ọmọ niyan ni jẹ ojuṣe awọn waladina jahu min badihi yaquluna rabbana ighfir li qawanina alladina sabaquna bil iman wala taj'al fi qulubina ghillan lil ladina amanu innaka rahmanur rahim tafsir kuritu bi won so fun wa pe to ba di kan aye awon eyan aya yo ku patapata ko ni sise mo awon oku wa ni condition ti o ba da ninu sare awon ara aye na wa ni gbadun
I shall do a folk woman 1995 in local as you are at our one in Nigeria. Allah. Obama Baba, Mini KG. Obama Baba, Missing Wato Abi. Bay by Gila Subang, but here one lake. Shabby Sarah, no one might be was Masalasi Lodala, Missy by. Okay, Allah. As a Masalasi Dokuzi. What Bemasa? Put a brother and a brush it in our own opa. What God opa? Ni Masa Udala, Missy. Tibo go walk for Masalasi. Ti won ton wa bu oyin le lori ni won fi ma so yi pe otalaka bi ekute masalasi otalaka bi ekute soshi ni won ma wi ni mo seku masalasi ton fun oje gbogbo awon eyan ni won oje e si gba poku yan wale ojo alamisi awon momo wa mo se nje ku sori comboard nle wa nitori pe mo mi o wale Allah ninu akida awon ipoku mo wale in generation gba takida lakida ti o wa dade lo ba koyun ku lokan wa la ba gbagbe oku patapata sinu sare e ri baye ti wa na se nira ta ba ti ran ti awon eni ti n be lal qiyam mo ara aye na oni gbadun Allah tori pe olohun obo so pe ka gbagbe won ninu ta fi wa mo ran ti won kan meta ni gege bi hadith afa wa bukhari ati muslim isamata li insanu in qata anhu amaluhu ila misalasin boku ba ti ku okun kan meta fun ise ri o le wonu account e Allah ise bi o le wonu account e sugbon wa hopun ona kan kale ti se ri le gba wa account e teyin te ba wa laye ba le fi kun Allah ma le ro pe se owo re lo le gbe o wa aljanna won o se kun ni tori pe o ri certificate aljanna gba lataye pe se re ku keke o le gbe owo be Allah lo bi ko ko fi ma so pe ka won omo ti won ba won se kun anabi wa muhammad sallallahu alaihi wasallam only run te ba ki sokula account re owo be won ni gbogbo bi ti won ba ti fe kirun sokula ta ba re yogoji abibi won ba ti fe sadua fun ta ba re yogoji oni dandan ni ko nton wa aljanna awa ta wa nbi ti gojogoji jo e ja so pe alhamdulillah alhamdulillah point ala koko sadaqa tin jariya sara gbere orisirisi afa lotu wa ni ke gbe kanga kanga ni wo yi kanga ti babo lowo ba wa gbe lati London fun wa lafura si pe se sa si ki wa ni nlo eyan melo ni pon kanga ohun Allah e ja ara go masalasi nijo ti battery re ba ti ku enikan o lo mo phone wa ni ago wa ago rira masalasi no wulo mo tori pe gbogbo ago masalasi ni o si battery nu e Allah o ti ku ko se ni tin wo mo nigba ti phone ti de e ja kage masalasi ro lo pa bi an ba ku age si masalasi ti won ba ti re ni lo lado ni boku re Allah o dijo ti won ba nlo iyi sara ni pe ko ki sara yen mo wulo immediately ti sara yen ba ti je abandon sara ti won fowo kan koda ke yan ra generator masalasi ti won ba ti le lo lado ni dodo ku re Allah tori pe yi sara ni pe ko fun eni to fe lo lakoko igba to fe lo ki lada re le ba be ni te fe ba ni condition to ba wa immediately eyi to tun ku te tun ma se eyin obi ina ni ko ida e ra ko ida e wa yaworan ya yin si eleyin na o mu ninu sunna ko ida to ye pe gbogbo awon omo wa ni si won bere si fi sere nle keun ni ka to ri seju meji omo mi o ya ko ida mesan laarin osu kan Allah ori se eyan le ton wa fun lode oro olohun Allahu akbar eni se muslimi na gba yo man tan fin si bo na ba tun lire ku eyin re o le ya ko fi ta bonsi Allah mo ti ri bi ti won ti ya khatimul qur'an ti won fi tabon si fun mi ri Allahu akbar adua ta kutuba al qur'an won si fi tabon si fun mi la ilaha illa allah ba wa bi eni to ta fun mi mo ni e se muslimi oni mi e se muslimi oni won wa ta fe mi na ni e ma re sin wa lare me yin muslimi in to ba to ni ke fi se sara sugbon gba ta won afa gba lo dede ti won fe yo nje ku o ninu oro sara ni won sun yin de be yen on sara to daju foku laye the best sara ina lo je ebi n pa wa o eni oba jeun lodo re wallahi koni gbagbe re o eni oba jeun nitori iya re wallahi koni gbagbe iya re o ebi n pa nigeria lowo lowo o on sara to olohun ba si lo daju e wo suratul maun o gbi eni ti e ba fun yan lo nje se pe ara aita lady yukadibu bidi fadhalika alladhi yad'u al-yatim
ولا يحض على طعام المسكين اوني فوايلو للمصلين كوني دا فني تي فونيان لو نجتين كيرون الله اوبا وي الو هو سوره الانسان ما في سؤال نانو، أني ويتيمون الطعام على حبي مسكينا ويتيما وعسيرا إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكور. لو سورة المدثر ما سالككم في سقر كلو كوين ونا لم نكن من المصلين ولكن ولم نكن نطعم المسكين ولا فاوي يلونجي. الله. شيرين تيغبي كاليه تولورو بي اوجوجو يي wallahi ojoju gidi elomi o ni nkan ti o fi sinu bi loni bo se gba yun ni tin da foto lo ipe mi no mu minira si allahu akbar to ba je pe bi oku ya re lo fi se sababi ori pe ya re o sori re alhamdulillah ana wa ye se sara na ton wa o wa keni to fe gba latara afa muslimi atafa kristeni to n kaluku wa besin je mara wa lowo egbon re ni si o ni oje ogbowo lowo re so wa da fun na elomi fe se awusa ni kan lo lohun oba fi kewa logo mo so ta du awa fi gba be ba se sara gbe fun yan ni si ko ni gba sakatul fitri gan won tun sakatul fitri ka we yan ko won fura si allah oni yo lo kadara mi ni oni yo lo kadara mi ni allah kadara re ti o pe ona tele o je ke gbon re lo ko toju re bi ale aye kanu kaburo re lo ko toju re bi alo denu ibi alode nu eje so kale omo aro dia olo mo sa ba ni ke won amen gogo nkan ta won omo won fi se sara ta si mo pe awon omo gidi ni won o han si wa pe won toju ya won laye dada allah iya gan mo yi pe won toju mi laye dada oluwa eleda wa gan si mo pe won toju won dada won ton wa bo sinu sare e ton wa dide ton ranti won mo sa je kal kiyama da fun amen wala joka susu re amen mo fi bi sare pa mama wa amen mo fi ya sare je mama wa amen wala joka susu re amen brother mi abdul rashid e ma bo wa in so kale nu a so kale agba soda ko tuli jariya baba mi lo yi woni mama wa tuku woni a fi sadua fun won eleyi moni le bomo wa ni masifa gogo o fi dori yin now elo le fi se saka sadaqatu li jariya mama eh sadaqatu li jariya eh brother mi abdul rashid mo se ni owo to po mo lele yo mo je onje akoje fun mama wa nu sare olohun omo won lo fi ranse yi o dakun leyin ku mama mo japa ayo ka won o amen leyin ku mama ko lohun tun bo fife saarin awon omo won o amen mo tori ku mama ko dota sa awon omo laarin amen mo tori ku mama ko da eyide ayede si won laarin amen ola ajo kan soso re amen awon baba wa awon na se be gbogbo awon aya wa awon na tin se be won ni kalki ya mo da fun gbogbo awon mama amen ko mo buru fa awon omo leyin ku won amen ola ajo kan soso re amen wa alaikum salam mama na won la awon ajo alasalatu ni ku ma sin ijo oloriire ni ku ma sin awon ni won lowo yi olodun da ko mo tu won ka amen won ni awon na ba le awon olomo ati gbogbo awon oku yin olomo saba ni kon amen olomo saba ni gen won amen olomo saba ni shanu won amen waju ti won doju ko olomo saje oda amen eyin ti won fi sile olomo je obade amen ola ajo kan soso amen mama wa ajiteru won ti mu ajiteru gbogbo awon alasalatu mama wa ni marafa won lara mo pe ara se ti boda wa brush di o se nu o won ni won se gudugudu meje fa won allah ta lo wa setan ni sin ti o wa dipo won bayi olohun aye won olohun mo je osofo amen awon omo ti won wa fa kale sinu asalatu na to kon o fi ni pare e dakun e ba wa laarin awon omo won ni 1000 yi won ni jo daru salam ti mama wa je iya di ni be
o 1000 naira fun Darussalam o ti debi gbogbo awon aya wa na won ti debi a'udhu billahi minash shaitani rajim amina bismillahir rahmanir rahim amen amen mokki brother mi ala albaraka pupo pupo olohun alaji wa muhammadu tawfik al imam awul albaraka pupo pupo olohun mo fi jan ba segbon mi amen warafanahu makana aliya amen ola ajo kan sosu re amen aka se yidil istighfar le ita nabi wa ni ta ba ti ka beyan ba ti ka dandan ni ko olohun ba ke okuna allah allahumma allahumma anta rabbi anta rabbi la ilaha illa anta la ilaha illa anta khalaqtani khalaqtani wa ana abduka wa ana abduka wa ana ala ahdika wa ana ala ahdika wa wa'dika wa wa'dika mastata'tu mastata'tu a'udhu bika min sharri ma sana'tu min sharri ma sana'tu abu'u laka bi ni'matika bi ni'matika alayya bi ni'matika alayya wa abuu bi dhanbi wa abuuhu bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba fa innahu la yaghfiru dhunuba illa anta bismillah kul wallah bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad to are nanu ati kufanle gbogbo awon omo were ti won mo pe jo sodo momo mi jeun awon won ko jo segbe won ni won sunkun allah won si mo wa adua wa allahu akbar won wo pe yawo lo tun ku ladugo ta won tun fe wo ya re iya re iya ku ladugo iya re wo lo tun ku toka awon eni tola awon omo n bale si pe ti won ba je nje won won oni jogo won mo allah ah Olorun ma sa ba ni ke mo mo. Amen. Olorun ma sa ba ni ke won. Amen. Wo la awon mo pinisi pinisi ti won ti lese lorun yi. Ma sa ja le ke mo da fun mo mo wa. Amen. Agba pe ni ke ni won salekun ke won ni. Amen. Salekun ige won. Amen. Mo fi ya sare je won. Amen. Mo fun gbe sare gbe won. Amen. Abatali janna Olorun ma sa ba ni la kan won. Amen. Balki ya mo ba ti wa da fun won jo da fa won mo laye. Amen. Leyin ku won ma je ka won mo ku lowo wo telera won. Amen. Ninu ile won ma je won ori ku owo wo. Amen. Gbogbo awon to wa lati jina jina mo sa so won kaluku pada daye won amen awon to wa lese pupu so won kaluku pada daye wa amen ola ajo kan soso re gbogbo awon baba baba mama mama wa to n kaluku peju saye yi olorun mo ba ti wa je amen leyin ku mama mo je ara re amen leyin ku mama mo je ara re amen ile tawon na ti jade ninu ile baba won olorun mo ba be je amen ninu ile oko olorun mo ba be je amen ninu ile molebi olorun mo ba je je amen ninu ojo alasalatu olorun mo ba be je amen ko sibi ti won ti royin mama wa pe ni re ni gbogbo ona bi ti won tin wa ngba se daada fawon eyan to n kaluku omo lero yi pe to okeni ti o tun se olorun mo sa agbe ni ti o se dide amen mo sa agbe ni ti o se dide amen sawa na leni ti o le se be amen ola ajo kan soso re amen ola ajo kan soso re amen a'udhu billahi minash shaitani rajim amen bismillahir rahmanir rahim amen wa alaikum salam woni kolon wala gbogbo eyin afa kolon biya bukata ti won kolon wala ti na ko biya bukata ta wa afa na tori pe ti wa ni o ti biya awa mejeji jo gberu si waju olon ni olon mo sa ba ni gbo amen ola ajo kan soso re o ola ajo kan soso re o a'udhu billahi minash shaitani rajim amen bismillahir rahmanir rahim allahumma ighfir laha warhamha allahumma naqqiha min alkhataya kama yunqqa thawbul abyad min adanas allahumma in kanat musinatan fasid fi hasanatiha wa in kana musiya tajaw wasa anziyatiha anawma lawir fi qabriha wa wasi'i madhalaha ala umma la tu'arimna ajra wala tuftina bada amin amin woni okan nu awon mama wa kan be ni hospital olorun da ko masa feruna lalafia amin masodu alaji wa abdur rashidi woni tolorun ba sagbara bo o allah ka gbe sibe e wa gbe soju ile lodo yin eni kan gbe be lawon le wa kan lo supa allah oni lo ko mama won agbe odidi bo wo yi sibe allah kilada re ko lo mo ba mama won eyin le wa gbe be loju le pirimu kan wa gbe bo wo sibe loju le pirimu kawun yen mo wa mu kan mo wa pon omi na baba do wu mo mo pagbara yin oka allah olorun o si se rorun amen era kun je ki ya jade owo masalasi na lawon yen ti mu wa yi owo masalasi eh eni ba sa ni be yo si ma ri se
ẹni bá sàánì ibẹ̀ yóò sì máa rí ṣe. Owó lé olúwa mi tàǹjọ̀sìn níbẹ̀. Ẹni bá sàánì ibẹ̀ yóò sì máa rí ṣe. Ọmọdé ló sàánì ibẹ̀ yóò sì máa rí ṣe. Ẹni bá sàánì ibẹ̀ yóò sì máa rí ṣe. Owó mọ́ṣáláṣí o náà ni wọ́n ti ń gbà yìí ni kálukú ti mú wá yìí. Ọlọ́run ó fi àlùbáríkà sí. Amina. Allahu akbar. Allahu akbar. Wọ́n ní bàbá wa àdòwú. Àwọn ni wọ́n ń ṣe kùkárí tí àwọn èèyàn fi ń pọn omi wá. Lọ́fẹ̀ẹ́ láti ilé alágbẹ̀dẹ. Bàbá ò ní ó yẹ lọ pọn omi bẹ́ẹ̀. Wọ́n ó sì pọn omi náà wá. Abẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ra kù kọ́mọ́ sí àjárí yín pẹ́. Alhaji Abdul Rasheed àti bàbá Alhaji Abdul Karim. Gẹ́gẹ́ bíi tí bàbá oníwàásí fi sọ̀rọ̀ mo fẹ́ tún evaluate yín lérí lecture tí wọ́n bá yín ṣe. Ìtúnú àwẹ̀ ń bọ̀ o, a sì túnú àwẹ̀ lọ́la. Ẹ jẹ́ kí géètì inú ilé yìí ẹjọ́ tún wà ní Fatiha Mobina. Ẹjọ́ wà ní sísí gbòò táwọn yóò tún wọbẹ̀ tí wọ́n pe alhamdulillah. Àsálà ajá ni ò sí mọ́, àsáwọn èèyàn ń bẹ nínú ilé. Yorùbá tí wọ́n ń sọ fún yín wọn ẹjọ́ yẹ yín o. Tó bá tún wá di nínú ilé yátẹ̀yàn ọba sí nílé. Ẹ dákun ẹ jẹ́ kí géètì inú ilé yìí ẹjọ́ tó wà ní sísí lẹ́gbòó. Alhaji Abdul Rasheed. Ó ti yé wọn bá ní. Wàláhì odidi ọ̀rọ̀ ni bàbá wa yìí fi ṣe wá sí fún yín. Wàláhì wàláhì. Kò sásìkò ni odidi tíra kan la kọ wá fún mọ̀mọ́ wa yìí. Àmọ́ kò sásìkò. Ọlọ́run ó sì mú ìgbà láàyè wá. Torí mọ̀mọ́ pé tí ọ̀rẹ́ mi bá ń bẹ níbí àfáà ọ̀tọ́lọ́run làṣẹ. Tí wọ́n bá ń bẹ níbí báyìí mọ̀mọ́ yìí pé so ẹ dákun torí ọlọrun ẹ jẹ kí géètì inú ilé ẹjọ ọmọ wa ń sisi ilẹ àtọmọ inú ilé àti ọmọ aráàta ẹjọ wọn máa wọlé ọlọrun ó sì ṣe nítẹ fi mọ sí ọlọrun ọmọ pèsè rẹ fún yín ọlọrun ní túnú àṣírí yín àbárúkọ lánàbí lọdọ ọlọrun. Tí bàbá wa ń sọ ni pé iṣẹ́ tí bàbá wa àdòwú ń ṣe nínú ilé ní àyè yẹn pẹ̀lú bàbá Alhaji Abdul Gani kì í ṣiṣẹ́ kékeré. Ọlọ́run ọba san yín lẹ́sùn olóore. Bàbá Adowu ọlọ́run ọba san yín lẹ́sùn olóore. Àbárúkọ Allah Nabi wa Muhammad. Ìdúpẹ́ ló kù báyìí tí a ṣe tí bàbá wa. Sẹ̀lú alẹ́ nàbí Karim. Sọlọ́láhu alayhi wa sallam. Sẹ̀lú alẹ́ nàbí Karim. Sọlọ́láhu alayhi wa sallam. Ìyá lásàlátù sẹ̀lú alẹ́ nàbí. Sọlọ́láhu alayhi wa sallam. Ọpẹ́ ni Folúwa. Alhamdulilahi rabbil alamin. Nígbà tí wọ́n pè mí pé kí wọ́n ṣe dúpẹ́. Ọ yà mí lẹ́nu. Allah. Torí àsàwọn ẹlẹ́bọ̀ I'm too emotional. Allah. Ẹni tí n bá mà tó bá súnmọ́ mi tí nǹkan bá ṣe ń máa wọ̀ mí lára ju àwọn oníkan lọ. Allahu akbar. Nígbà tí mo gbọ́ ikú Alhaja. Alhaja jẹ́ èèyàn jẹ́ bíi ìyàwó fún mi. Ó tún jẹ́ màmá. Kò síjọ́ tí màá délé nílé pírímù. Alhaja màá kọ́ béèrè. Àpálẹ́ tí màá fún mi ọlọ́ọ̀ni kan náà lọ́mọ. Allah. Gbogbo òde tó bá ti rí mi tó bá jẹ́ ń pò lọ́kọ́ rí mi yóò dìde wá. Tí màá sì lọ yóò sìn mí débi ọkọ̀. Òde tá a wá kẹ́yìn níbi ìyàwó Nurat ńbẹ mo ti rí wọn kẹ́yìn. Allahu akbar. Níjọ́ náà èmi mo ní kí wọ́n mọ̀ jó. Ṣùgbọ́n wọ́n á sọ yín pé ó yẹ káwọn ò jó. Èmi náà wá tún rè gẹ́gẹ́ bí ìyá ọmọ ẹja fún wọn láyè káwọn náà ṣe tiwọn. Ṣùgbọ́n bó ṣe jẹ́ yìí àdúpẹ́ fọlọ́run. Alhamdulillah. Àdúpẹ́ fọlọ́run. Alhamdulillah. Gbogbo obi tí wọ́n wà gbogbo obi tí wọ́n wà kọ́ lọ́ ọmọ kẹ́ wọn. Amina. Mo á fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a jókòó lẹ̀ ibi tá a ti wá jìnnà. Àwọn ará Amẹ́ríkà wà nù wa. Allah. Àwọn ará Abuja wà nù wa. Ghana wà ń bí. Àwọn ará Ghana wà ń bí. Allah. Àwọn ará Ìlọrin wà ń bí. Èkó wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo ọfọ wọnú. A mẹ́ni tọ́kàn. Allah. So àdúpẹ́. Alhamdulilayi. Ìdílé pírímù. Ọmọ pírímù lèmi náà. Allah. Àwọn bàbá ti lọ. Àwọn ìyá ìyá ti lọ. Ṣùgbọ́n Ọlọ́run forí jìn gbogbo wọn. Amina. Àwa tó kù náà Ọlọ́run àmọ̀ sọ wa. Amina. Mo wá fẹ́ fi àsìkò pé lìmọ́mù wà nílé pírímù. Àwọn ni wọ́n bá mi fi àdúrà parí rẹ̀. So gbogbo wa nílé pírímù àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọjọ́ jìnnà síra o. Amina. Bàbá. A lè ṣàyójọ́ pọ̀ jùmọ́. Iṣẹ́ tí Ìdòwú ṣe lórí mọ́ṣáláṣí látún lè bá a ṣe padà. Ìdòwú lọ kọ́ mọ́ṣáláṣí. Alhaji Alhamdu wọkọ̀ nígbà tí wọ́n gbére tí wọ́n fẹ́ kọ́
o wa duro ti ni se wu so olorun po ran kan pe eni to ni ba lenu ni olorun se alaju oluru joko le alaju abdarimu amna joko le yi bayi olorun wa be o gbogbo on to sele mo sa si ni onu odun ta lu pari bayi won gbe mic won ba ti gbenji papa pelu ogo olorun oba a olorun lo ra anti a bi nsoro fun wa to ku simbi onora gbogbo awon kan be be nsi ba ko ra ke se pe boya bi nkan bi bi 100% o pari e ni si yi ni won ka te won gbe kini gbongbo won gbe ku on be abi eden to je bo na ni bayi o di gbe ah so gbogbo eni mo ra si di o si mi o dan fun bo se je lo gbon ni ta fi mo olorun soro lori re allah ba pe ti ka pe ki nkin dan fun ni mo lawon ti mo le ba nse je nru mi ka ki agbaye allah wallahi bo se je nu ni ebi emi to ko ma si ojo ko kale yi bayi salamatu ni a e lo ko kini wa bi kini o je ya nbe ibi ase wa ka ti ko na kan leyin anu olorun abana la tu jikuru bana ba da ise ade ta amen wa habda na amen la dukara mata na ka ta le wa amen allahumma salli salata kamilata amen wa sallim salama ta ma ala sayidina muhammadi amen la shitu na bi ya lukadu wa tu ba ju bi ko ri wa tu la bi ale wa ji du wa tu na la bi ra gahibu amen wa tu le wa ti mi wa sa si ga ale ka ma ji karimi wa ala alihi wa sahbihi amen قولي لاماتي وانا بوسي بيا دادي كولو مرومي لكا داكو ورون اوان تي وانا امام تانا راسيدي نسا داكو ورون وبا او نسون ما دوو امين او نسون ما دوو امين او نسون ما دوو امين اوان تان وانو انا فلو غولون وانو نفوجو سنكون ري امين gbogbo eni ti wa nje ko ra yelo pelu ogun olohun ounu ora yelo amen pelu yodo olohun oba gbogbo se ti alaja ara li se te nwo yan o ti nse bo ti pe sugbon san re nberu olohun ti o tun ma sa fun awon to fi aye ngo ko luwa fun do si nta wi pelu yodo olohun oba abe won olohun oba o eyin ti awon eyan so pa alaja ali ku awon lo obe olohun to wa ni ki dada mo ko so toro yin olohun ni ji ti ni oba je pelu amen wala hula wala quwata illa billahi aliyil azim alaji abdurashidi odo mi ni won ti bere kewu ni marafa emi mo fi alefu ba ta sale won lenu eh bo ti ni no lo wa adu awon o wa adu awon baba adowu e ba mo wa adu awon now eh se tu ba ode mi ni mo tu pe oko awon jade eh awon alafu baba luko bi afe ta ba ri omo omo afe oko yen asan mo ko tin to buru baba wa alaji abdulkarim eh apo mi ni lo ati mo ba si gba wa ke n fun lowo yi tori be mi se se nu aha lo ro ja ta wa ba n gba wa jare ba n gba wa ida ba ba le primo a ma dunun lo le ni aba ti wa le primo ba n gba lodo alaji na ti an woru aso buhari eh afa yi gba owo lodo won ah olorun ko wa lanta wi fun won yi olorun ko dakun sahaba na salama e jade lati inu ilu yin te ti wa si ilu ogbo mo so o ja sola fun yin oro jahanna salam te ba tu pada olorun jo ja sola fun yin abarakallahu nabi lodo olorun awon eyan sami fun won fa e sami fun won alejo ti won wa e se amina e se amina e se amina biaki la haula wala quwwata illa eri awon eje mi ni sese nbo ohun sese nbo nu eh in sese nbo nu olohun fi baraka si abarakallahu nabi lodo olohun baba wa gba lati ijeru ile osun won baba o se raba na eje won wu nkan bi an ba ti e wan ti tori awon alaja tawa kalitu a ko ni da awon baba ti weye se alaje tan ah ba lo awon to bi wa ni marafa won e salaje tan eh a'udhu bikalimati batillahi tammati min shari man halaka eh eda kun tori tolorun ati ti anabi wa muhammad gbolo in ya ka jo wi ni ta ba ti wi asisi robana ya jile al waqti eh a re pe oruko olorun na ni a fi bere o ko olorun na la fe fi yori re ẹyẹ ajọ wí pé lóyún pé ṣubúhá náà rọ bólé ìbáàdì ẹbá wí ṣubúhá ṣubúhá náà mọ òlàlẹ ìbáàdì àlìmọ yí àlìmọ mẹtò
Robana ya sali jalali Subhana robuli badi Subhana maulali badi Alimu ji alimu metu Robana ya sali jalali Eja gbolohun ba tobi Eja wile kan si Eja wile kan si Allahu akbar kabira Aki olohun oba Oba ni to ba ni beri to yi to si ba ni ba de bi ti abade yi Olohun wala nabi wa Muhammad Tori ya wa na la fin se le lataro Olohun sa ba ni ke won Olohun Olohun ko ba ni ge won Olohun gbogbo awon ya wa araja wa talim tawakkalitu afa abrasidi gbogbo awon ti ajo wa lati ilu Ghana Olohun wala nabi wa Muhammad ipada ti dada maja ka ba ma buru in ba ma ba ti ma lo ma fi sanawo fun wa ko sanu wa lapapo a ri pe atubotan iya wa ida oku emi ati e a wa se ladua pe Olohun ja tubotan temi o dara Olohun ja tubotan te atubotan lo soro foma adam Olohun ja tubotan te ربنا لا تسيك قلوبنا بعد إزيادة تانا وابلانا من لدن كرامة إنك أنت الوهاب ربنا إنك جامع للناس ليوم لا ريب فيه إن الله لا يلف ميادة ربنا آتنا